is what says the farmer will first of all eat the fruit of his labor. The farmer will first of all eat the fruit of his labor. Agbe lo koko je laala ogun re. Agbe ni koko je ninu laala lo kanu eso laala re. Eso laala re. And today, loni, he has something special for the workers. Oni o pataki fa won osise. He want to bless them first. O fe bu kun osiwaju. Before others will join us. Awon yo awon eyan to ko to da po mo wa. The workers that are faithful, àwọn òṣìṣẹ́ lọ́jọ́ olóòótọ́. Today we will reward them. Wọ́n yóò lo ayọ́ sẹ́wọ́n lẹ́sàn-án. Do you believe? Ṣó gbàgbọ́. I don't need to say anything. If it is true, ló bá jẹ́ òótọ́ ni, that it is God that is speaking, Olúwa ló sọ̀rọ̀. I don't need to pray over this. Mi ní gbàdúrà kankan lórí èyí. You will see what will happen right now. Olúwa tó máa ṣẹlẹ̀ ọlọ́wà yìí. I will just sit down watching. Máa jókòó, máa sì máa wòran.
Amen. Amen. The Lord is saying, Oluwawipe, he want to resolve 30 special vessels in this assembly. Oluwawipe, awon 30 awon elu ogbon didenu awon elu ogbon pataki. Lo fe gbe dide ninu ijo yi. Want to resolve 30 special vessels in this church. If it is true, I don't need to pray over this. Because I'm not the one that has instructed him. He simply told me. And I have no cause to doubt him. He has made up his mind to do it and there is no going back. Let me see that. Dupe nko. Yes, dupe. Lord is saying, the first 20 people to make a call on service, only special things to my shinway. And only I want you to go on to one who says that you are learning, you have something special to do in your life. In all our services, the first 20 people. That we first step into this auditorium. He will do some special work of miracle in their life. Without anybody ministering to them. And this is covenant with us in this assembly. Until he may decide to increase the number. And right now, bye. I will not say anything. If truly God has spoken, the Lord will do something right now. Bye. Amen. Amen. You want me to read this passage of scripture? Immediately I finish the reading. The Lord will prove, the Lord will confirm his word with signs and wonders. Failing to do that today, will not hold any service here. I want me to read the Acts of Abu chapter 13. We shall have posted the
beginning from verse 1. That is a kini. Now, there were in the church that was at Antioch certain prophets and teachers, as Barnabas and Simeon, that was called Niger, and Lucius of Cyrene, Armenian, which had been brought up with Herod the Tetrarch and Saul. And they meet, as they ministered to the Lord and fasted, the Holy Ghost said, "Separate me, Barnabas and Saul, for the work whereunto I have called them." And when they had fasted and prayed and laid their hand, that is verse 3. And when they had fasted and prayed and laid their hands on them, they sent them away. Yeah, can you remember? Àwọn wòlíì àti àwọn olùkọ́ni tí ń bẹ nínú ìjọ tí ó wà ní Antioch. Barnaba àti Simeoni tí a pè ní Nigeri àti Luku ará Kirene àti Maleni tí a tọ́ pọ̀ pẹ̀lú Herodu, Tetraki àti Saulu. Ẹsẹ̀ kejì, bí wọ́n ti jọ́sìn fún Olúwa, tí wọ́n sì gba àwẹ̀. Ẹ̀mí mímọ́ wípé ẹ̀yà Barnaba òun Saulu sọ́tọ̀ fún mi fún iṣẹ́ tí mo ti pè wọ́n sí. Ẹsẹ̀ kẹta, nígbà tí wọ́n sì ti gbàwẹ̀, tí wọ́n sì ti gbàdúrà, tí wọ́n sì ti gbé ọwọ́ lé wọn, wọ́n sì rán wọn lọ. Jẹ́ bí a ti rán wọn láti ọwọ́ ẹ̀mí mímọ́ lọ, wọ́n sọ̀kalẹ̀ lọ sí Seleukia. Láti ibẹ̀ wọ́n sì wọkọ̀ lọ sí Kipru. Ẹsẹ̀ karùn-ún, nígbà tí wọ́n sì wà ní
Amen. You are ready to say the gospel to your people. Osetan lati mu ire lo ba awon eyan re. You are ready to take the gospel to your people. Osetan lati mu ire lo ba awon eyan re. You are ready. So Osetan to take the gospel to your people. Lati mu ire lo ba awon eyan re. Move forward. Jale wa siwaju. Listen very well. 30 balẹ dada. This is not a joking matter. Eleyo nsoro ere rara. Please. Jowo. If you are not ready to tell the gospel to your people, they are not come out. To ba se ton lati mu ire lo ba awon eyan re, ma se wa sita rara. To ba se tan lati mu irere lo ba awon eyan re ma jade sita o mo so fun e o. Iwo to ba se tan you that is ready lati lo mu iroyin rere na ba awon eyan to disseminate the gospel to your people. Iwo nikan ni ko jade sita. You are the only person that need to come out. Only deal. It's for a purpose. Isoro ire lele o. It's not a joking matter. Ki so mo lewa lo nsoro o. It's not mo lewa that is talking. Àwọn tó bá ṣe tán. Those that are ready. Láti mú ìrere lọ bá àwọn èèyàn wọn. To take the gospel to their people. Wọ́n ṣe oríire nìyẹn. Ya agree them congratulations. Wọ́n ṣe oríire nìyẹn. Congratulations. As my great prophets and prophetess for this end time, who
Kapori Bosunda. Ah, if you are ready, Uriremo, I congratulate you this morning because I am here seated. It's not my servant that will do it. Uri Kapori Bosedero, I am here seated because I will possess such heart. Reason why the message is so urgent? Pardon? Three major things. Number one. Again, there will be famine. There will be inflation. Oraje yo wa le owo gogo wa and worsty e to buruju there is going to be earthquake ile ruru yo sele. If you like can say na irona npa se ka to jobe hmm to ba won you can o le so pe they are talking lies. Those people that God want to use you to minister to, if they die without, I mean, through your carelessness and they go to hell, then you are accountable to God. Simple. I want to love everyone. That's it. Back on one. To back on one. That's it. Turn on. You want to job on one. No, they be. And now, bye. Do that already. What was it? Ewo e ba ti di opo tipe tipe. That's personal message. Ṣugbọn to ri pe e wa n bi bayi to se ri pe e setan o ni nkan te le fi san fun na ni wi pe ke ya wori fun ka ba kilo de le to yen gbogbo gba Jesu gba kilo de ah te ba gba Jesu ko kilo ka yen be. Je suis tout. On est à mon camp, on a couru à mon job. On y a où est le pas? C'est ça, people will raise up there. They gather together and say it is the wife that caused it. On a agba. She will see. Then you see more water will miss it. And you don't know, you are innocent of what they are saying. What can you use in recompensing him? Yabij, you say, Shetan, that's a Yahweh phone.
Within 3 minutes. Láàrin ìṣẹ́jú mẹ́ta. The Lord will do some special work of miracles now. Olúwa yóò ṣe àwọn àkànṣe iṣẹ́ ìyanu àti àmì. He will turn our life around. Yóò yí ayé wa padà sí rere. He will make a way for us where there should be no way. Yóò lànà fún ẹni tí ọ̀nà kò sí. He will minister to all our various needs. Yóò ṣiṣẹ́ ìránṣẹ́ ní gbogbo ibi àìní wa gbogbo. And to crown it all. Láti kẹsẹ̀ jarí. There shall be special impartation. Ìdáwọ́lé tó yàtọ̀ yóò ṣẹlẹ̀.
do lo re sera o lu ko de do le a o ori jo doju lo ni jesu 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 atori se ma lo olorun wa o agbara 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 yi po agbara ha mo keke fori wa keke tere mo uri kata open up and taste out of this power. Uri kata that is at body. Uri the body mo shake mo. Open up. Shabu paya. Uri mo shake. Open up. Shabu paya. Of this power. Kosi je go ye pa e pe ninu agbara. That is body right now. To to da lo lo bayi. To do exploit in your life. Ori si agbara nu aye re. Shabu paya. E po mi ni bati. Ojo nro. Lawa lawa. Be water when it's raining. Pay water when it is raining. Let your vessel be filled to overflowing this morning. Uri bobo bo shake. Yeke ti. Ma. Amen. Amen. Nigba to nwa laye, when he was on earth, o fe gba Samaria koja. He wants to pass to Samaria. Won ni ko saye. He said he has no chance. Olorun ba won ja. He not disputed with them. Olorun gba bo mi. He passed on that way. Oni be na ni opolopo nu ijo yi. So also many in this church, o fe laye won koja. He wants to pass through their life. Ko se ka to jo be. He said there's nothing like that. Olorun de wo won niran. He's looking at them. Oni ko si ja rara. There's no fight. Ṣùgbọ́n àwọn tó bá gbà wọn láyè. But those are allowed in. Láti gbalẹ̀ láti láyé wọn kọjá. To pass through their life. Ó ní wọ́n ṣoríire. Ya Akindia congregation. Olójo òwúrọ̀ ń sìn. There's a shower now. Ẹ̀ tó bá gbọ́n. Ẹ̀ tó bá gbọ́n. If you are wise. Kó gbé omi. Bait water now. Ó ní ṣùgbọ́n ẹ tí kò bá gbé omi. Those are not bait water now. Ó lànà ẹ ṣeun. It's a pity, I pity them. Ó lòun ní sọ jù bẹ́ẹ̀ lọ. I will not say more than that. Yes, Lord. Yeah, my yeah,
mímọ. Mo gbá iṣẹ́ mi lọ lórí òkè yìí o, lórí òkè yìí. Ẹ ṣe ọkàn yín pẹ̀lú, ẹ ṣe ọkàn yín pẹ̀lú. Kí ẹ gba, kí ẹ gba ohun tí mò ń sọ fún yín. Ẹ ṣe ọkàn yín pẹ̀lú, ẹ ṣe ọkàn yín pẹ̀lú. Mo wà láàrin yín, mo ń dábìrà, mo ń dábìrà. Èmi ni Olúwa, èmi kò yí padà. Èmi ni Olúwa, èmi kò yí padà. Ẹ ṣe tí ẹ fi ṣiyèméjì, ẹ ṣe tí ẹ kò fi gbọ́ ìránṣẹ́ mi gbọ́. Mo wà láàrin yín, àlàáfíà ni fún yín, àlàáfíà ni fún yín. Thank you, Jesus. I'm in your midst. Why did you accept what my servant is telling you? Why are you doubting what he's saying? I'm in your midst. Open up. I'm in your midst. Amen. Amen. Today, Loni, I've promised to meet with the workers. Mo ti ṣe ìlérí láti bá wọn ṣèpàdé. All the workers. Gbogbo òṣìṣẹ́. To meet with them. Láti bá wọn pàdé. In a marvelous way. Ní ọ̀nà ara. Even beyond their expectation. Kọjá ìmọ̀ ọgbọ́n àti òye wọn. Open your eyes. Yaju rẹ. Ẹ wo bíbẹ̀. Look here. O ti gbàdúrà yìí, ṣùgbọ́n kẹ́ ẹ gbàgbọ́. Personal. Kẹ́ ẹ gbàgbọ́. Kẹ́ ẹ gbàgbọ́. Personal message. O ti gbàdúrà yín. Personal message. Tupẹ́ máa ń ṣàánú, ó ló máa ṣàánú fún mi. Nítorí pé máa ń ṣàánú, ó ló máa ṣàánú fún mi. Oníkẹ́ máa ṣàánú, kẹ́ tẹ̀síwájú, ọ̀nà máa kó sun yín. Torí pé ọ̀rọ̀ wípé tó bá ṣàánú rí àánú gbà. Nítorí pé máa ń ṣàánú, ó lòun ti ṣàánú fún mi. O ní lábẹ́ àkóso bó ti wù kórè. Personal message. Lábẹ́ àkóso bó ti wù kórè. N ó rí wípé ẹjọba pẹ̀lú òun. Nípa bẹ́ẹ̀ kẹ́yẹ́ kí inú yín kó máa dùn. Ẹ ti la ọ̀pọ̀lọpọ̀ nǹkan kọjá. Lànà yín ṣeun. Wọ́n ní ṣùgbọ́n. Olóhùn wá pẹ̀lú yín. O ní kí n má bọ̀ ọkàn jẹ́ o. O ní gbogbo nǹkan tẹ́ la kọjá òun gbà láyè. Láti lè wo yín palẹ̀, láti lè tún yín mọ́, láti tún ayé yín ṣe, kẹba lè yẹ fún ilé ológo. Ó lóun fẹ́ràn yín o. Ó lóun gbádùn yín o. Oníṣùgbọ́n kẹ máa dúpẹ́. Ó ti sọ ìbànújẹ́ yín, ó ti sọ di ayọ̀. Tí ẹkún bá pẹ́ di alẹ́ kan. Ayọ̀ ń bọ̀ ní òwúrọ̀. Ó lọ ayọ̀ yín ti dé.
Amen. Amen. Olo ma se nkan kan nu ijo yi. He said he will do some things in this church. Oun ape wa wo. Something that will attract people. Eh, so ma bo, won ma bo. Come. Ti ba ti mu ede be, to ba ti ribe ko pada. Come on. What I tell you, if it not happen, you go back. Ko ma gba mi gbo mo. Don't believe me again. Ogun idile po fun yin. Personal message. Sugbon e o mura. Olorun kan dori eyan kodo. Sugbon e o mura. O te ba mura, won a yi ohun gbogbo pada. Ke mura ke ma se gba ise laye rara. Awon kan wa laarin wa. There are some people in our midst. At times somebody ba wura won titi. Nigba mi ton ba, when they look at yourself, they must sokun. You start weeping. O do won so ibanu bi won dayo. He said he will turn their sorrow to joy. Some people in our midst. Okuta ti omole ko sile. The stone rejected by the builder shall become the important part of the building. Oh, shit, I'm out.
o se temi o o se temi o o se temi o se temi o o se temi o se temi o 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 o se temi o. Amen. Amen. Oluwa wipe. The Lord is saying, He want to raise up at least 30 prophets and prophetess. Oluwa fe gbe ogbon woli lobirin ati lokunrin dide. At least 30 prophets and prophetess. Okay, ju ogbon woli lobirin lokunrin lo fe gbe dide. At least 30 minimum. Okay, ju ogbon. And nothing can stop him from doing that. O so to le da duro lati ma se yi. Minimum of 30 minimum. Okay, ju ni ogbon. The Lord is saying, if he like it, he can, he can increase their number. Either 40 or even 50. Ogoji, abi adota. But as he has been saying this for long, many people are not, many people don't believe. Opo ni o gbagbo. Won ni ti e lo so yen. You say he's saying son. O lanu si se un gan. I pity them. O ni nkan to ma se ni wipe, what I will do is this. Awon ti eyan fokan si lo ma gbe dide. Those that least expected it will raise up. Ta won yan fokan si. Those that least expected it will raise up. Àwọn ẹlòmíì á sọ wípé. Some will say. Ele. This one. Mother loan. Don't mind me. Emere ni, emere ni. It's a familiar spirit. Olùwà rẹ́rìn gan. He will laugh. Òun á rẹ́rìn gan. He will laugh. I must leave it out. The ghost of the Lord Jesus, I must preach it. His necessity is laid upon me. Why is unto me if I preach not the gospel? Why is unto me if I preach not the gospel? I must preach the gospel of Jesus to others. To others, Jesus is coming. Jesus is coming. Be prepared. Be prepared. He's coming. He's coming. He's coming. He's coming. Be prepared. Jesus is coming. Jesus is coming. Be prepared for his second coming. Be prepared for his second coming. He's coming certain. He's coming back again. Whether you like it or not, Jesus is coming back. Jesus is coming back. Be prepared. Be ready. Be ready. Be ready. Preach it. Leave it out. He's coming back. Preach it. Leave it out. He's coming back. Thank you, Jesus. Sorry, Bill.
di ladide o ni ka poribo si e di kede o le fowo da duro emi ni olorun olusoji marika poribo ko soriba I praise of a mighty revival, a mighty revival, a mighty revival with the fire is burning. Kurika tarika toribo marika poribo ko toribo kata emi ni olorun wo yi pada emi ni olorun ti o wa lori okeji ni ke karibo suti dayabo emi ti bere owo su lori okeji ni ka parimo kori kata nitori bi pe mo gbe ori okeji sile fun igbala gbogbo okan marike terimo as many that we come unto this mountain lira katarimo wuri kata I will save their soul marika parimo koto nitori pe ipinu mi ni wi pe ko si anikeni ti o ma fori ti fo ma fe ese tori okeji ko de lo soro apadi emi yo bu dele dodo marika parimo kuda yaba eyo mo me je ki yeyi ki o si marika tarike te nitori pe baba lo la koko yi o wa laare yen marika terimo sugbe yi ko le ri lika kapo nitori poju ebi yi ko la marika parimo kuriba ebi se bebe laare yi mo wa laare yi mo wa laare yi mo wa laare yi o mo wa laare yi mo wa laare yi mo si si bere owo tu mo si bere owo tu ni oluwa olorun awogun mi judgment day is coming. All men shall stand before the throne of God and give accounts of your sin. Judgment day is coming. Judgment day is coming. All men shall stand before the throne of God and give accounts of your sin. What is a party more good, Sitayama? Emi deto o ka saibo ni ka kaibo ni kete kini siru aye re yo je ni waju bi bori ka kaibo siru ni kete kini wo yo so wi gbe ogbele aye yi se fun bi bori ka pori bo su da yaba emi ni olorun ka yi ki taibo wo yi gbo pada bori ka kaibo kuri ba ojo adajo yo jojo leru bori ka pa li da ye yo pa because many of my children they will be found wanting. Lika kaibo kaikata. Many of my children, lini kika, they will be missing. Lini na yika, ori mas kaikata. Uri na pae muzu tizayama. Take this opportunity. Take it very important. Take it very important. Take it very important. Because on the last day, you will give account. You will give account. Ah, but wait, should I tell you that, Luji? You will give account. Do we give accounts? Go where, boo. Hey, it's about food. Do we give accounts? Do we give accounts? Free gala, timo tu ba koyila. Do we give accounts? Do we give accounts? Oh, lika ka, sika kuri ma. Lika kuri ma kansa na yabo. Kini akosila na yoje, na kaibo suda yawa. Ni wajwe ni olore le dare. Liki kaibo suri yabo. Ebi ti kwe hiri omuro yi. Ka kuri ma. Fui sepa taki. Fui sepa taki. Ta hike karibo kuri ma sida wa. Likata says the Lord. Amen. Amen. That is a small test for us. Don't get really Jeff Wa. You believe that Babalola is in our midst. To bani ba gbo pe baba la be na rin wa something will happen in your life onko yo sele nu aye re but sugbon if you don't believe to ba gbagbo rara there is no offense ko si ja nbe
so. Amen. Ti n kọja ẹ ma ma ti awọn eyan kuro lọna fun mi. No, when I'm passing by, please don't push people aside for me. No, don't do that again. Ẹjọ ẹ ma ṣe yẹn bẹẹ mọ. Àwa yóò ní ìtura dídú látọ̀dọ̀ bàbá wa wá o. Ọjọ́ ìsọjí. Ọjọ́ ìsọjí la fẹ́, ìrí ọ̀run sẹ́yìn wá ká, ṣùgbọ́n òjò la tọrọ, òjò ìsọjí yóò sì rọ, ìsọjí iyebíye, àòyè tọ́ra dèdò.
Amen. Amen. It's leading me to repeat what I have done earlier. Ó ń darí mi láti ṣe ohun tí mo kọ́kọ́ ṣe nígbà tí mo dé báyìí. When many of us are yet to be here. Nígbà tí ọ̀pọ̀ wa ò tí dé. Because today. Torí òní. Is a day of special impartation. Òní jẹ́ ọjọ́ ìdáwọlé ńlá. Ìdáwọlé ọ̀tọ̀. Those that are ready for him. Àwọn tó ṣe tán fún un. We want to lay hands on them. Ó fẹ́ dáwọ́lé wọn. And use them for his glory. Láti lò wọ́n fún ògo rẹ̀. He want to make them a weapon of war and a battle axe. Ó fẹ́ fi wọ́n ṣe irinṣẹ́ ogun àti àáké iná. Àti àáké ìjà. If you are ready for that. Tó bá ṣe tán fún èyí. I say congratulations. Mo kí ọ kú oríire. Amen. Na lo dey say. Oluwa wi pe he used to wonder. O ma ya lenu. When people are saying. Ohun tawon kan wi. Where is the God of Babalola? Nbo lo Olorun Babalola wa. Na lo dey say. Oluwa wi pe he used to wonder. O ma ya ohun lenu. Said he has not changed. Owo yi pada. Many people are not ready to live a separated life as Babalola did. Ọ̀pọ̀ ènìyàn ṣetán láti gbé ìgbé ayé ìyàsọ́tọ̀ bí Babalola ṣe nígbà ayé rẹ̀. They only need that power in order to please themselves. Wọ́n bèrè fún agbára yìí láti ṣe ìfẹ́ ara wọn ni. They are not ready to live a sacrificial life that Babalola lived. Wọ́n ṣetán láti fara jì bí Babalola ṣe fara rẹ̀ jì. And he used to pity them. Ó sì máa ń kàánú fún wọn. Those that are ready for him. Àwọn tó ṣe tán fún lónìí. This time around. Ní àkókò yìí. More than what he did through Babalola he will do in our life. Ju bóyá ṣe inú ayé Babalola yóò ṣe inú ayé wa. Because his word says. Òrò rẹ̀ sọ wípé. The glory of the latter house shall be greater than the former. Ògo ilé ìgbà kẹ́yìn yóò ju ògo ti aṣáájú lọ. The Lord is saying. Olúwa wípé. He has not changed at all. Òun ò yí padà rárá. He God cannot change. Òun Ọlọ́run kì í yí padà. Only human being used to change. Ènìyàn ni máa ń yí padà. He cannot change. Òun ò lè yí padà. And therefore. Nítorí ìdí èyí. It's left for us to choose. Ó kù sí wa lọ́wọ́ láti yàn. Between living a sacrificial life, separated life, and qualifier for that special endowment of power or remain unconcerned, careless and lukewarm and go to hell. Ó kù sí wa lọ́wọ́ láti gbé ìgbé ayé ìfara ẹni jì láti rí ohun tó lóra ní fún wa láti gbà lọ́wọ́ rẹ̀ or kó má ṣe tán kó sì lọ sọ́run àpáàdì. Those that are ready to pay the price. Àwọn tó ṣe tán láti fara wọn jì. Even right now. Ní àkókò yìí. Even right now. Lọ́wọ́lọ́wọ́ báyìí. That Lord will surprise them. Olúwa yóò yà wọ́n lẹ́nu. And he wants me to read that passage of scripture we have read earlier again. Ó fẹ́ kí n ka ẹsẹ̀ bíbélì tí mo kà ní ìgbà tí mo déwájú nígbà láàárọ̀ yìí. Out of Apostles chapter 13. Ìwé Apostles orí kẹtàlá. Beginning from verse 1. Láti ẹsẹ̀ kínní. Now there were in the church that was at Antioch certain prophets and teachers as Barnabas and Simeon that was called Niger and Lucius of Cyrene and Malian which had been brought up with Herod the Tetrarch and Saul. As they ministered to the Lord and fasted, the Holy Ghost said, Separate me,
Barnabas and Saul for the work whereunto I have called them. Verse 3. And when they had fasted and prayed and laid their hands on them, they sent them away. Verse 4. So they, being sent forth by the Holy Ghost, departed unto Seleucia, and from then they sailed to Cyprus. Let them read it in Yoruba again. Àwọn wòlíì àti àwọn olùkọ́ni sì ń bẹ nínú ìjọ tí ó wà ní Antioku, Barnaba àti Sioni tí a pè ní Nigeri àti Luku ara Kereni àti Miani tí a tọpọ pẹ̀lú Erodu, Tetraki àti Saulu. Ẹsẹ̀ kejì, bí wọ́n sì ti jọ́sìn fún Olúwa tí wọ́n sì gbàwẹ̀ ẹ̀mí mímọ́ wípé ẹ̀yà Barnaba òun Saulu sọ́tọ̀ fún mi fún iṣẹ́ tí mo ti pè wọ́n sí. Nígbà tí wọ́n sì ti gbàwẹ̀, tí wọ́n sì ti gbàdúrà, tí wọ́n sì ti gbé ọwọ́ lé wọn, wọ́n sì ran wọn lọ. Ẹsẹ̀ kẹrin, jẹ́ bí a ti ran wọn láti ọwọ́ ẹ̀mí mímọ́ lọ, wọ́n sọ̀kalẹ̀ lọ sí Sele Ukia àti ibẹ̀ wọ́n sì wọ ọkọ̀ lọ sí Kipru. Those that are ready for God to send them to their people. Olúwa láti rán wọn lọ sí ìlú wọn. Right now. Àbí àwọn ará ilé wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. This morning. Ní àárọ̀ yìí. The Lord will surprise them. Olúwa yóò yà wọ́n lẹ́nu. I will not pray over this at all. I will not pray over this. Ní gbàdúrà lórí èyí rárá. I will just sit down here and the Holy Spirit will begin to do his work. Má gbọ́ jókòó ni, ẹ má bẹ̀rẹ̀ sí máa ń ṣe rẹ̀. Aha. Yes. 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 Oh Lord, my coming will be as a
thief in the night. Be ready for me. My coming is imminent. That is why you are seeing all the hard things that are happening in the world today. There is no peace for the world, my brethren. There is no peace for the world again. Be ready for me. Oh my yeah, yo baye lo lojo kan. Oh my yeah, yo baye lo lojo kan. Mo fe dogun, mo fe dogbon. Se bi tori ko si wa lori le alaye ni. O se gba mi laye. Come unto me, all ye that labor and are heavy laden, and I will give rest, abundant rest, oh, abundant joy unto your soul, says the Lord. Uri katam. Anything you cannot before begin to do right now. Anything at all. Anything you cannot before begin to do right now. Anything you cannot begin to do right now. Because today is a special day. A day of special visitation. The beginning of great revival in this assembly. The beginning of great revival in our midst. Great revival, great revival. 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 Because the end of the world is at hand. The Lord will shake the whole world. The Lord will shake the whole world. The world is going to witness global economic recession. Because there is no peace for the world anymore. Natural disaster will be on the increase. Ijamba ati oniruru yo bere ni ma po si. Natural disaster will be on the increase all over the world, all over the world. Ka kiri agbaye awon ijamba ti yo kan dede ma sele be yo bere ni ma wo po bi si aten wa lo. There is going to be famine in Africa. Bako na ni ile adulawo iyan yo sele. There shall be earthquake in Nigeria. Bakona imile titi yo sele ni Nigeria. There will be inflation. Igbowo le lori nkan yo sele. And there is going to be an epidemic as well. Bakona ni ajakale arun yo bu jade. Those that are not ready to give their life to Christ, they will suffer. Awon ti won ko seto lati jowo aye won fun Christi, awon yo jiya. Raise up your hand. Be a war, it's okay. Say thank you, Jesus. Ma, we pray Jesus. Say thank you, Jesus. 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 Jesus. Amen. Amen. Somebody. In your car. I've been suffering from a particular affliction for more than 30 years. O tin jiya fun aipon loju fun bi ogbon odun.
from a particular disease. Àlọ́wọ́ àrùn kan pàtó. For over 30 years. Ó ti ju bí ọgbọ̀n ọdún lọ báyìí. The person is here now. Ẹni tí à ń sọ nípa rẹ̀ ó wà níbí báyìí. If you are the one. Tí ó bá jẹ́ ìwọ ni ẹni náà. Rush to the front, right? Rush to the front. Máa bọ̀ ni wá, máa sáré bọ̀. Rush to the front. Máa sáré bọ̀ níwájú. Sáré wẹ́ síwájú. Sáré, sáré. Mama kí ló ṣẹlẹ̀? Ayé àyà ẹgbẹ́ fún mi. Mẹ́mọ́. Ogun ìnira ni. Ìnira ni láti kékeré ni mo ti ní. Àti kékeré. Ara máa ma ro mi láti kékeré títí. Kí ni ọjọ́ orí ìsìn mọ̀? Ẹni. Kí ni ọjọ́ orí ìsìn mọ̀? Mo ti lé ní 50. Ẹ ti lé ní? Mo ti lé ní 50. 50. Mo ti lé ní 50. Mọ̀mọ́ sọ, ẹ ti lé ní 50. Bẹ́ẹ̀ àti kékeré ni àìsàn yẹn ti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni ara ríro ni. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn ni mo tún gba ọ̀fàní bíbà yẹn. Mo ń lọ wẹ̀ ni mo yọ̀ ṣubú. Gbogbo yẹn ṣe wọnú ayé mi láti bí ọdún kẹsàn-án sí ìsinrin. Gbogbo ẹ̀ wá nù. Ọwọ́ ń lélura wọn, lélura wọn, lélura wọn. Látìgbà tó ti wà kékeré. Ìlera náà pọ̀. Àbí látìgbà tó ti wà kékeré. Àbí. Bẹ́ẹ̀ni ogun náà. Látìgbà tó ti wà kékeré. Bẹ́ẹ̀ni gbogbo ara ríro yẹn ti ń bà mí. Ṣùgbọ́n gbàtogun yẹn tó pẹ́ tó lọ ni mo tó gbọ̀fà ní bíbà yìí tí mo ṣubú mo là sídẹ̀ǹtì mọ́tò ọ̀gbá mi ọ̀kadà ọ̀gbá mi mọ̀ lọ́wẹ́ ni mo yọ̀ ṣubú kí n má ṣubú kí n má ṣubú lápá mọ́dọ̀júbọ̀ lẹ̀ ibi mo gbé ń jà ní nǹkan gbé lífti mi sókè bọ́ ti máa bọ̀ báyẹn ṣe mo fi lọ́lẹ̀ èmi ọ̀kà kún lẹ́yìn bí oṣù bíi mi lẹ́yìn bí ọ̀sẹ̀ bíi mẹ́ta ní wá ń dùn mí mo ń rọ oríṣiríṣi oògùn oríṣiríṣi nǹkan mo fi ń wọ nígbà tí mi ọya tó nira ìpọ̀ lọ́lọ́run lu ẹnìkan fún mi pé kí n lọ ya sí ká ẹsẹ̀ ìkámọ́ tí ń ṣẹlẹ̀. Ó tọ́ hospital mélòó tẹ́ ti dé mọ̀? Ẹ́. Ó tọ́ hospital mélòó tẹ́ ti dé? Ah, mo lọ general mo lọ́dún kan. Mo lọ gbóbi mo lọ́dún márùn-ún. Mama, ọyẹ bẹ̀sí lọ, ẹ máa lọ ọmọ ká máa kọ́ ma. Gbogbo tẹ́lẹ̀ ṣe bẹ̀sí ṣe yá. Ẹ máa lọ kẹ́ máa bọ̀. Ẹ máa sọ pé Jésù ṣe, Jésù ṣe, Jésù ṣe, ọyá. Ẹ máa sọ, sọ pé Jésù ṣe, máa sọ. Ẹ máa lọ kẹ́ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ tún padà, ẹ tún padà, ẹ lọ. Mama, gbọ́lẹ̀ tí ń wá síbí. Mo ẹsẹ̀ wá bí nínú oṣù kẹsàn-án ọdún yìí. Ní oṣù kẹsàn-án lẹ̀ ṣe wá síbí. Bẹ́ẹ̀ni. Àwọn ló mú yín wá tí kó má lọ ọmọ jẹ́ pé irọ́ lè ń pa. Àwọn ló mú yín wá. Ọmọ mi wá bí. Ọkọ mi wá bí. Ṣùgbọ́n tọ́ ni ṣọ́ọ̀ṣì tèmi lọ́wọ́. Tọ́lẹ̀ jẹ́rìí sí àbí? Bẹ́ẹ̀ni sà. Ok. Bọ́ lára yín ṣe rí sìn. Mo ti wà òkè. Ẹyin na panaka na ẹsẹ̀ yín báyìí.
who is like unto thee, oh Lord, who is like unto thee, oh Lord, among the gods, who is like thee, Lord. The remaining people, they should come out fast. There are some people over there, they should rush out. Some people are still there. Let them rush to the front. Mommy is appreciating God that she's over 50 years of age. That right from childhood, she has been experiencing a severe body pain through her childhood days up to this present moment. But the Lord has met with her. Sometimes she slumped and she fell down in the course of taking her bath and as if she was being injected on her leg. Before she cannot move the leg, but now the Lord has delivered her. Amen. Amen. Mama, kilo shele. Last year, 1980, ni aratita. Aratita ye, mama, tami. Timba sunoru. Toba di eni oru, maiki, gokbara ye. Ama tami. Last year, 1980. Shukman se ima, e se inkoma. Mudu kbala wa lo, nkwi yu ti lo. Etubo, shera, inkatali, shesebe, shishe, ma shu. Aisho apara tita yin ti lo o da yin loju won gbon kan tan so o da mi loju o da yin loju mo bene sir. God bless you. Mama kilo chele not do not in 1980 abi it's 1980 she has been here since 1980 o lo mu mi mo irere odun melo ni e sir ayin mathematician ayamo as at 36 years she was experiencing her body pain all over everywhere since that time since 1980 she has been experiencing this but now the Lord has healed her. Ayamo. Praise the Lord. Lati odun 1985 leyin gba ti mo bi the last born ni mo ri pe mi o bi be rina bi mo se ma rina tele mo but igba ti mo wa lo so won odo awon loju to nwo won so pe is unusual oju meji ko se bayi osa treat mi mo ti rin gbogbo hospital mo ti se pelu glasses na ko dabi so o wa so pe ko n se oju lasan but mo dupe lodo Olorun se ti mo tin wa bi Olorun o da mi kale pe ki ma ri na mo o sa n ri eyan ko dabi. Likewise, here's another mother appreciating the goodness of God that since 1985 as she has been battling with this problem that she cannot see very well and she has gone everywhere and she was told that this is not an unusual something, that the situation was an unusual type, but since she has been coming here the Lord has met her divinely. God bless you. Praise the Lord. Lati bi odun merin bayi ninu iyo o ko mama run mi buruku be na lori mama fo mi ninu ya mama run mi ni sha. It's in common. Yeah. Money is in common. It's in common. Oh, she go if you bear me, Papa, my shingle. Oh, she man, no, me, dear. Yeah, no, but only I'm sorry, I'm going to get you me back, but Lori, if you for to my for me. Oh, yeah, she can tell you, she says, Boga tell you, she says, oh, yeah, she says, Boga tell you, she says, she. Here's another mother appreciating God that for about over 4 years now she has been experiencing a stomach upset and severe headache. In the course of this severe headache, she has to cut off her hair, and the Lord has met her divinely. Amen. Amen. Bye, come. Come on, come on. Otilo, sir. O da in loju. Ben, sir. Ben, kwa wajulu wale wa. Ben.
Orúkọ Jésù, ogun tó ti ṣe òní gbérí mọ́. Àmì sà. There's a case of issue of blood. Ìṣẹ̀lẹ̀ kan wà nípa ti ẹ̀jẹ̀. Issue of blood. Ìṣàn ẹ̀jẹ̀. All eyes closed. Kí gbogbo ojú kí ó wà ní dídì. The Lord has set the person free right now. Nísinsìnyí, Olúwa ti sún ẹni náà sílẹ̀. All eyes closed. Kí gbogbo ojú kí ó wà ní dídì. You are the one. Tí ó bá jẹ́ ìwọ ni ẹni náà. Don't hide it. Raise up your hand wherever you are. Má ṣe fi pamọ́ níbikíbi tí o bá wà, gbé ọwọ́ rẹ sókè. Àwọn mélòó mọ̀? We have 1, 2 mélòó? Mẹ́ta. Pray that long. Mẹ́rin. Okay. I know God cannot lie. Mo mọ̀ wípé Ọlọ́run kò lè parọ́. Mass healing has taken place. Ìwòsàn yanturu ó ti ṣẹlẹ̀. This morning. Ní òwúrọ̀ yìí. Mass healing. Ìwòsàn lọ́nà yanturu. And God want them to rush to the front right now. Ọlọ́run sì fẹ́ kí wọ́n sáré wá síwájú nísinsìnyí. They are more than this. Wọ́n ju báyìí lọ. They are more than this. Wọ́n ju báyìí lọ. Mami Ayodele. What is the Lord saying concerning these people? That is why I can sing Kiloleshe with Almighty God. No impossibility. That is why I can sing Kiloleshe. Kiloleshe. Ọlọ́run mi, kí ló lè ṣe? Kí ló lè ṣe? Ọlọ́run mi, kí ló lè ṣe? Ìwọ tí ó jí Lázaro dìde, kí ló lè ṣe? Kí ló lè ṣe? Ọlọ́run. Ta ló jùlọ, Ọlọ́run mi.
òdúrà kí ló lè ṣe ọlọ́run mi kí ló lè ṣe kí ló lè ṣe o ọlọ́run mi kí ló lè ṣe. Marika tari moko tori moko shiri kasida. Marika pari moko tori moko tori makashida. Nehi moko tori maka pari moko tori moko shida. Nika pari maka tari moko tori moko shida. Moki yi kuorire. Marika tari moko tori ba. Moki kwe kuorire. Marika teri moko tori moko tori ba. Eni kongwa lani nye. Nika pari moko tori moko shida. Ati fie yi kan. Marika tari ti dojo iku ni. Urika tari katari makata. Morika teri moko tori maikapa. Morika teri moko tori makata. Ipinu ota. Oni wipe isu eje yi. Oni yo baku. Marika teri moko tori moko shida. Morika tari moko to. Motori po waloni. Morika tari kata. Tori pe moko ni ano. Kishe wipo ye. Inike teri moko tori makashida. Kishe wipo madura agba. Tàbí pò kan lè jẹ́ olódodo ṣùgbọ́n nítorí àná torí pé ilẹ̀ tó wá yìí ilẹ̀ àná ni má jẹ̀ mú àná ní ká parí moko torí moko ṣídà ni mo fi tẹ ilẹ̀ yìí dó mà rí kété rí moko tó torí má jẹ̀ mú àná náà àìtorí ìránṣẹ́ mi mú rí kété rí moko torí mà wú rí ká parí moko torí moko ṣídà kata ni mo fi ṣe èyí fún wọn mà rí kété rí moko tó ṣùgbọ́n láti sìn yín lọ mà rí kété rí moko tari moko torí moko ṣídà ní ká parí moko tó ní ká pa ní kẹtẹ́rì moko ṣídà ogun náà ti ṣe àṣẹwọlẹ̀ ogun náà ti ṣe àṣẹwọlẹ̀ ogun náà ti ṣe àṣẹwọlẹ̀ mo ń pẹ́ ogun náà ti ṣe àṣẹwọlẹ̀ ní ká pariba ní kẹtẹ́rì moko tó rí ká pariba ṣùgbọ́n ọ̀tá ń dọdẹ síbẹ̀ mú rí ká tá kì í ṣe wípé wọ́n dẹ̀ yìí mú rí ká wọ́n wá ìjáfara rẹ̀ wọ́n wá ìjáfara rẹ̀ wọ́n wá ìjáfara rẹ̀ mú rí ká tá túbọ̀ múra túbọ̀ gbìyànjú túbọ̀ tẹ̀síwájú láti súnmọ́ mi láti mọ̀ mi láti wá ojú mi láti jẹ́ mímọ́ mà rí kata rí kata nípa èyí mọ́ ogun náà kò ní lè padà wá mú rí kata ọ̀rọ̀ mi náà sọ ní ìsìn ni wípé lọ má dẹsẹ̀ mọ́ kí èyí tó burú jù mú rí kata kó má bàa dé bá ọ mú rí kaṣídà mú rí kẹtẹ́rìbò kí èyí tó burú jù kó má bàa dé bá ọ ní kápá ẹni tí mò ń sọ ó mọ ara rẹ̀ láàrin yín torí pé kò ṣe dédé mú rí kata mú rí kẹtẹ́ ó jẹ́ òpùrọ́ ó jẹ́ òpùrọ́ ó jẹ́ aláìṣòótọ́ ó jẹ́ aláìṣòótọ́ mú rí kata ó jẹ́ ẹlẹ́ṣẹ̀ mú rí kata ṣùgbọ́n àánú nìkan ni mo fi ṣe ṣùgbọ́n lọ má dẹsẹ̀ mọ́ lọ má dẹsẹ̀ mọ́ go and sin no more go and sin no more so that the worst will not come upon you. Mà rí kata rí kasídà èmi ti ṣe ohun ńlá èmi ti ṣe ohun alágbára èyí tí ènìyàn kò lè ṣe ohun tí ènìyàn kò lè ṣe ohun tí ènìyàn kò lè ṣe èmi ti ṣe ohun tí ó kọjọ ọgbọ́n orí àti agbára àwọn dókítà èmi ti ṣe èmi ti ṣe èmi ti ṣe èmi ti ṣe àní mo ti ṣe mo ti ṣe mo ti ṣe. Ẹ gbàgbọ́ ẹ gbàgbọ́ ẹ gbàgbọ́ má tún ronú mọ́ má tún banújẹ́ mọ́ mo rí kata rí moko ṣídà mo rí kata mo rí kẹtẹ mo rí kaṣídà àní gbàgbọ́ gbàgbọ́ má banújẹ́ mọ́ gbàgbọ́ sẹ́ má banújẹ́ mọ́ torí mo ti ṣe yóò sì jẹ́ àjẹmọ́nú yóò sì jẹ́ àjẹmọ́nú yóò sì jẹ́ àjẹmọ́nú mo rí kata rí moko ṣídà mo rí kẹtẹ rí moko tó. Bẹ́ẹ̀ ló lúwa ọlọ́run àwọn ọmọ ogun wí àlàáfíà mà rí ká. Last message for the generality. Now, speak, Lord, for the servant hearers. Marika teri moko tori makapa. Marika teri moko tori moko shida kata. Rika pari moko tori moko shida. Rika teri mo. Christie, mati wasimi. Go, bangeli re. Ti wí ní àárín pátá ló wá máa sọ ọ̀rá máa ṣọ̀rá bí ẹni pé ibẹ̀ ní àmọ́ra rẹ̀ wá èṣù bá ó ń dọdẹ rẹ̀ máa ṣọ ọ̀rá
marika tari moko tori moko shi ni ke teri moko tori ba morika pari moko tori makapuri moko shi neke pori makatari moko tori makapa murika tari ma Jesu npe wa la soloru la ri rumi aye lo jojuma la gbora wi pe christian ta le mi murika pari moko tori moko shiri ni kapari moko tori moko tori makapari moko shiri kasita na ima kapari moko tori makashida marika puri moko tori moko shiriba marika tari moko to emi pari wo marika ta ni kapari moko tori makashida ni gbati ge opoto ba ruwe marika tari moko shiri kata yabo eyin ko mo pe erun sumo etile marika tari moko shida eyin ko mo wi pe erun se kini wi po sumo etile marika tari moko tori ba marika ta opolopo lo nja fara opolopo lo nja fara opolopo lo nja fara opolopo lo nfa seyin opolopo o mamura opolopo o mamura marika tari moko tori makashida eyin o ma wojo ojo e o ma mu ojo ojo marika tari mo ewe gba sisin ye ana to sele kakere morika tari makata opo o makako opo o makako e o mamura e o mamura bibo mi ma sumo etile gbogbo awon ami te rin wonye ami bibo mi ni o sumo etile jugba ti eyin ro ana sumo etile jugba ti eyin sese gbagbo o sumo etile eyin ko wa ri bi eyin ko wa ri bi eyin ko wa ri bi ti mo ba de loni ni ka pari moko tori maka pari moko shi marika tari moko tori moko shida ani ti mo ba de loni rika pari makata imo yin te wa ni waju mi lowo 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 melo ninu yin ni ka pa le le ba mi joba melo ninu yin ni ka pari moko tori moko shidi ke tari ma lo le ba ni wole mi ma marika tari moko tori makapa morika tari moko shida uri kata ida maru ninu ogorun morika pa 5% mori moko tori makashida unje wo awa ninu won bi mori makata elomiran gan ro wipe oun wa ninu mo tori pe mo je olusakuta marikata tori mo je woli marikata rima emi won si le josin dede emi ma n gbadura ani mo n gbawe marikata ri moko to ah mo gbodo wa ninu won mori makata ri moko shirikata ah yo ti buru to yo ti baje to saba poruko nijoba orun ta si wa oti woli yo ti buru to evangelist yo ti buru to olusaguta ni yo ti buru to marika pari moko tori moko shi saba poruko nijoba orun ta si wa oti marika pari moko tori moko shi nira ka pari moko tori moko shere ke teri abo orun sofo marika tari moko tori moko shida o da wo kristeni alafara marika tari moko tori moko shida apa julo en te wa si ori oke gege bi omo ijo tabi ti en wa ti ipade igba gbogbo marika ta en ti gbe otito na morika ta ati si iwe na nile sile ni waju yin e ti gbe otito marika ta eyin oni awawi you have no excuse you have no excuse you've heard the truth the whole truth nothing but the truth if you now miss it what will be your excuse morika tari moko tori ba morika tari moko shida if you miss my kingdom what will be your excuse what will be your excuse marika ta dide mi lojiji ni ani bi o le lorun nigbati eyin koro nigbati eyin koro nigbati eyin koro ni iseju ati aya ti eyin koro mori makatari moko shida ni de mi yo je mori kata ni ka pari moko to ri ka pari moko to ri ka pari makashida ni ke te ega bi o ti mo gbe ni ranse mi so mori kata nipa ti awon isele eyi ti yo sele yo mu emi opolopolo
yóò mú ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀lọ nígbà tí mo rò tẹ́lẹ̀ nípa ti múríkátà múríkásídà ilẹ̀ ríru yẹn níbo ni ìwọ́rọ̀ pé yóò ti ṣẹlẹ̀ múríkátà o lè máa rò ìgbé Àbújá kí n fààyè gbà lẹ́kọ̀ọ́ múríkátà tó bá jẹ́ pé ibi tó wà ní ká parí mọ́kọ́ ló ti ṣẹlẹ̀ ńkọ́ níbo ló ń yọjú sí múríká parí mọ́kọ́ tóríbà múríká tẹ́rí mọ́kọ́ tórí mọ́kọ́ ṣídà ìdí nìyí tó fi gbọ́dọ̀ múra kí gbọ́dọ̀ ṣetán ní ìṣẹ́jú ìṣẹ́jú láti máa rò wípé ní ìṣẹ́jú yìí tí Jésù bá dé ńkọ́ ohun tí mò ń ṣe yìí Jésù bá bá mi tàbí tí ikú bá bá mi ibo ni mo yọjú sí múríká tà múríká ṣídà múríká tà máríká ṣídà ẹ kíyè sára ẹ kíyè sára ẹ má ṣe jáfara ẹ má ṣe jáfara ẹ múra gírí bí ọmọ ogun bí ẹni tó ṣetán fún ilé ẹ múra gírí bíbọ mi ó sún mi ìtílẹ̀ nígbà tí ẹ rò tẹ́lẹ̀ lèmi yóò dé múríká tà múríká ṣídà ẹni tó bá ní etí rì ká parí mọ́kọ́ tóríbà kó gbọ́ ohun tí ẹ̀mí ń sọ fún ìjọ ẹni tó bá ní etí kó gbọ́ ohun tí ẹ̀mí ń sọ fún ìjọ múríká tà ẹni tó bá ṣẹ́gun òun ni yóò bá mi jọba òun ni yóò gbadé yẹ òun yóò wà ní ìlú náà títí máríkà tà múríká ṣídà níbi ayọ̀ níbi tí kò sí ẹkún mọ́ níbi tí kò sí ọ̀fọ̀ tí kò sí ìdààmú tí kò sí làálà ẹni tó bá ní etí kó gbọ́ ohun tí máríkà parí mọ́kọ́ ṣídà máríkà tẹ́rí mọ́kọ́ tórí mọ́kọ́ ṣídà ríkà parí mọ́kọ́ tó ríkà parí mọ́kọ́ tórí mọ́kọ́ ṣídà ẹni tó bá ní etí kó gbọ́ ohun tí ẹ̀mí ń sọ fún ìjọ àlàáfíà máríkà parí mọ́. The Lord is saying, he that have ears, let him hear what the Spirit is saying to the church. Because many Christians are careless Christians. They are living a careless life. And the coming of the Lord is at hand. That many Christians are not watching. They are not watching the season. They are not watching the signs of the end time. But the end time is near. And the Lord is saying, we need to take heed and watch so that we will not be caught on our ears. Amen. Amen. Let's rise on our feet. Ẹjẹ́ ká dìde. If you know that God has done you good. Tí o bá mọ̀ wípé Ọlọ́run ti ṣe ọ́ ní rere. You know that God has met with you. O mọ̀ wípé Ọlọ́run ti bá ọ pàdé. You have no doubt about this. O kò ní iyèméjì nípa èyí. You are very sure that God has met with you. O ní ìdánilójú pé Ọlọ́run ti bá ọ pàdé. You begin to appreciate him from the bottom of your heart right now. Ó bẹ̀rẹ̀ sí ní yín dúpẹ́ lọ́wọ́ rẹ̀ láti inú ọkàn rẹ wá báyìí. From the bottom of your heart. Láti inú ọkàn rẹ wá. let's appreciate it. Ẹjẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹjẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Oh, yín dáadáa. You have not praised him very well. Ṣé kò ṣe é lóore ni? Has he not done good things for you? Ṣé kò tí ì bá ìpàdé ni? Has he not met with you? Let's appreciate him very well. Ẹjẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ dáradára. From the bottom of your heart. Láti inú ọkàn rẹ wá. You are very sure that God has met with you. O ní ìdánilójú pé Ọlọ́run ti bá ayé rẹ pàdé. Let's appreciate him from the bottom of your heart. Ẹjẹ́ ká fi ẹ̀mí ìmoore hàn láti inú ọkàn wá. Amen. Àmì. Ní àsìkò ọ̀wọ́n gógó yìí. Even in this time of scarcity. Olúwa fẹ́ ṣe àwọn kankan. The Lord is about doing some things. Because he will permit this unusual occurrences for certain reasons. Nítorí pé fún àwọn èrèdí kan yóò gba àwọn ìṣẹ̀lẹ̀ kan tí kì í sábà ṣẹlẹ̀ láàyè. Natural disasters, inflations and calamities, crises. Global economy recession and so many things that have not been happening before that are not
so common before. Àwọn ìṣẹ̀lẹ̀ ibi tí kì í sábà ṣẹlẹ̀ tẹ́lẹ̀ ọ̀pọ̀lọpọ̀ irúfẹ́ rẹ̀ ni yóò gbà láàyè. Ọrọ̀ ajé lápapọ̀ tí yóò ní ìfàsẹ́yìn àjálù káàkiri ìṣẹ̀lẹ̀ ibi káàkiri ni yóò fàyè gbà. No matter the technology they may want to devise. Kò ní fi ṣe bí ọ̀nà tí ìmọ̀ ẹ̀rọ tí wọ́n bá fẹ́ gbé jáde. That is going to the world begin to witness some plane crashes or shipwreck which they themselves cannot explain. Ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ òfurufú ni yóò máa já àti ọkọ̀ tí omi pẹ̀lú yóò máa rìn tí àwọn pẹ̀lú gan wọn kò ní lè ṣàlàyé nípa rẹ̀ bí ó ti ṣe ṣẹlẹ̀. Scientists will find it difficult to explain the reason. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ gan yóò jẹ́ kàyéfì fún wọn láti mọ ìdí rẹ̀. They say, ah, we don't know the reason. Come. They will explain how to mọ ìdí rẹ̀. As far as we know. Gẹ́gẹ́ nípa ti òye tí a ti ní a kò tilẹ̀ lè ṣàlàyé lórí rẹ̀. Kí ni ìdí? It's a sign of the end time. Èyí jẹ́ àmì òpin ayé. But those that are his. Fún àwọn tí wọ́n jẹ́ ènìyàn Ọlọ́run. There will be turn around. Ìyípadà rere yóò ṣẹlẹ̀. This is the time, the passage of scripture that it says that the we children of God will eat the riches of the Gentiles is going to be fulfilled. Àkókò nìyí tí ẹ̀sìn ọ̀rọ̀ Ọlọ́run bí a ṣe ṣe àkọsílẹ̀ rẹ̀ nínú Bíbélì tí yóò wá sí ìmúṣẹ pé àwa tí a jẹ́ ọmọ Ọlọ́run a ó bẹ̀rẹ̀ sí ni máa jẹ ọrọ̀ àwọn kẹfẹ́rí. Listen to this. Tẹ́tí sí èyí. There are some people. Àwọn ènìyàn kan wà. They are so corrupt. Wọ́n àgbilẹ̀ tó ní ìwà ìbàjẹ́. They deny the poor of their rights. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀tọ́ àwọn aláìní ni wọ́n fi ń dùn wọ́n. Their mouth words corruptly. Wọ́n wá ń kó ọrọ̀ yìí gbogbo rẹ̀ wọ́n ń kó sí àpò wọn. They just die suddenly. Wọ́n kàn kú bẹ́ẹ̀ lójijì. Mark it. Lọ ṣe àkọsílẹ̀ yìí. Wọ́n ti Ọlọ́run àgbàlá yìí wọ́n kó wẹ̀. The Lord will allow it for them to engage in that corrupt attitude. Kò sẹ́ni tó lè mú mi. There's no one that can get hold of them. Ẹ lọ pé IG wa. Go and call ID. It's my close friend. Ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ló jẹ́. Kò sí kankan tani kẹ́lẹ́ ṣe fún mi. There's no one anything can do for me. Wákàdé kú lójijì. They will just die suddenly. ẹn tó wà ń bí ká máa fàdá ọ̀nà lọ́wọ́. The person that assist that fellow we are saying just assist him in prayer. Ẹni tó jẹ́ assistant nǹkan tí mo sọ ti yé. I hope you have understood. Gbogbo àjọkọ́ là ń sá lórun. What I'm trying to say. Igbákejì. Ká máa fàdúrà lọ́wọ́. The assistant let's assist him in prayer. Tẹ́bádé lè ní àǹfààní láti súnmọ́ kẹ́ sọ fún kí ó máa gbàdúrà. Against sudden death. And if you are privileged to move closer to him, please get him informed to pray against sudden death. Meanwhile, let the church of God keep on praying and interceding for him. Bákan náà, kí ìjọ Ọlọ́run kí wọ́n tẹ̀síwájú láti máa ṣìpẹ̀ kí wọ́n sì máa gbàdúrà fún. In a particular part of the country. Ní abala orílẹ̀-èdè kan pàtó. There is going to be earthquake. Ìmìlẹ̀ títí yóò ṣẹlẹ̀. Let me say this in vernacular. Ṣe rí àwọn tí bí tán darandarandarandaran tán ṣe. All these are health men. Ó ní kankan tó wọ́n jẹ tẹ́lẹ̀ ikùn tọkàn mú fi báyìí láti máa ṣe gbogbo nǹkan tí wọ́n ṣe. Wọ́n rán wọn ni o. They were being sent. They have the confidence to accomplish this task probably because of what they have been giving them sometimes. Ṣùgbọ́n àti àwọn tó rán wọn tábà ti lè gbàdúrà dáadáa ẹ̀rí kan tí ó ṣẹlẹ̀. If you can pray as touching them and even those people that are supporting them, you see the results. Ó ní nǹkan tó dùn ni wípé iṣẹ́ tó ń gbélé wa lọ́wọ́ a ò ṣe. What pains God most is the work he has committed into our hands, we are not doing it. And that's why God has permitted all this. Ìdí nìyí tí Ọlọ́run fi gba gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ wọ̀nyí láàyè. Ẹni tó mọ rere, ọmọ ọ̀dọ̀ tó mọ the right tí ó ṣe. When the servant that knows are the good thing and he didn't do it, we chastise the fellow. Ìyá ẹ̀ṣẹ̀ wà là ń jẹ o. We are reaping the consequence of our sins. Ṣẹ̀rẹ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run tán mú òtítọ́, tán pẹ̀sọ́. See the ministers of God that know the truth and they reveal and they deny people of it. Well, I don't know.
every condition. You see what will happen. Yẹ́n fẹ́ pé wọ́n mọ rere ṣùgbọ́n wọ́n ṣe kí ni wọ́n kọ̀ láti ṣe. It's to show that they know the good thing but they fail to do it. People are dying daily, people are perishing, people are dying, go to hell, yet they look the other side and begin to preach material prosperity. Is that scriptural? The Lord is saying they will give account. Lùwà wípé wọn yóò jìn fún gbogbo iṣẹ́ wọ̀nyí tí wọ́n ń ṣe nítorí pé wọ́n mọ òtítọ́, wọn kò sọ fún àwọn ènìyàn lójoojúmọ́ ni àwọn ènìyàn kú tí wọ́n ń ṣègbé, ṣùgbọ́n síbẹ̀ wọn kò kọ ibi ara sí èyí kí wọ́n ṣàmà wàásù nípa bí àwọn ènìyàn yóò ti kó ọrọ̀ jọ, òun náà ni wọ́n sọ káàkiri. This time around. Ní àkókò yìí. The Lord will shake all the churches. Gbogbo ìjọ pátá ni Ọlọ́run ló là kọjá. You will see what will happen. O rí ohun tí yóò ṣẹlẹ̀. God will permit so many things. Ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ ni Ọlọ́run yóò gbà láàyè. And in the midst of this. Ní àárín àwọn nǹkan wọ̀nyí. There shall be revival. Ìsọjí yóò buyọ. Kí lẹ fẹ́ sọ? Thus says the Lord of hosts, where will you be when Jesus comes, when the trumpet sound, where will you be? Some may be in the market buying and selling, some may be reading, some may be driving. Howdy, Matati, Katati, Matati. When Jesus come to take away his people, just ask yourself right now, where will you, Howdy, Matati, where will you be? Most of you are here for bread and butter alone. Kari makatari katari. Holy makatari katari katari. Listen to my servant. Listen to my servant. Search yourself. Search yourself. Search yourself and live a holy life so that you can be rapturable unto me. So said the Lord of hosts. Mo Olúwa tí ó ń fọ̀ sí wa náà ni wípé nípasẹ̀ orin tí a kọ fún ọ pé níbo ni ìwọ yóò wà nígbà tí ìpè bá dún, àwọn mìíràn yóò máa wa ọkọ̀, àwọn mìíràn yóò máa rà, àwọn yóò máa tà, àwọn yóò máa ṣe ohun kan tàbí òmíràn. Wípé ọ̀pọ̀lọpọ̀ ni ó wà níbi tó jẹ́ pé àkàrà nìkan ni wọ́n kàn ń wá kiri, àìbùkún tí wọ́n fẹ́ gbà nìkan ni wọ́n ń wá kiri, ṣùgbọ́n tẹ́tí gbọ́ ọ̀rọ̀ òtítọ́ tí ó ń jáde láti ẹnu ìránṣẹ́ mi. In the month of December. Ní oṣù kejìlá. Let's pray very well. Ẹ jẹ́ ká gbàdúrà dáradára. Let's double our effort in prayers. Ẹ jẹ́ ká lo gbogbo ipá wa láti fi gbàdúrà. Until we enter the new month, the new year. Tí a ó fi wọnú ọdún tuntun. There is a reason for this. Ìrèdí wà tí èyí fi ń jáde. And don't take that message with levity, I beseech you, mercy of God. Mo rọ̀ ọ́ pẹ̀lú ìyọnu Ọlọ́run, má ṣe fi ọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ tó ń jáde yìí. Let's rise on our feet. Ẹ jẹ́ ká dìde dúró. If you know that God has met with you. Tí o bá mọ̀ wípé Ọlọ́run ti bá ayé rẹ pàdé. You know that God has done you good. Tí o bá mọ̀ wípé Ọlọ́run ti ṣe ayé rẹ ní rere. Once again. Lẹ́ẹ̀kan sí. You rise on your feet and begin to bless him from the bottom of your heart. Dìde dúró kí o sì bẹ̀rẹ̀ sí ní máa fi ìyìn fún láti inú ọkàn rẹ wá. Bless him from the bottom of your heart. Fi ìyìn fún láti inú ọkàn rẹ wá. As you pray, appreciate him. Fi ẹ̀mí ìmọ̀ràn hàn sí. Adore him. Yìí júbà rẹ̀. Give thanks unto him. Fi ọpẹ́ fún. Let's appreciate. Ẹ jẹ́ ká fi ẹ̀mí ìmọ̀ràn hàn sí. Because he has done great things. Nítorí pé ó ti ṣe ohun ńlá tí ó tóbi púpọ̀. He has done great things. Ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ohun ńlá. He has done great things. Ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ohun ńlá. He has done great things. Ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ohun ńlá. He has done great things. Ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu ńlá. Let's appreciate. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Oh yes.
Thank you, Jesus. Jesus Oshé. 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 Amen. Amen. As we are ministering to the Lord. As we are ministering to the Lord, that is worshiping Him, praising Him. The Holy Spirit said, pray for Nigeria. I could see the enemy enter into a particular place, and they did a lot of, a serious havoc. Wípé mo rí ọ̀tá tí ó yáwọ́ ibì kan ní pàtó tí wọ́n sì ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ibi níbẹ̀. Serious havoc. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ibi tó burú jáì. He doesn't want me to give us the detail. Kò fẹ́ kí n sọ yìí ní ẹ̀kúnrẹ́rẹ́. But if we are concerned. Ṣùgbọ́n tí ó bá kàn wá. He wants us to pray against this. Ó fẹ́ kí ẹ gbàdúrà sí èyí. Say Lord. Pé Olúwa. In your multitude of mercy. Nínú àpánù rẹ. Have mercy on us. Ṣàánú fún wa. Have mercy on this nation. Ṣàánú fún wa lórílẹ̀-èdè yìí. We don't want calamity. A kò fẹ́ jàǹbá. We don't want crisis. A kò fẹ́ rògbòdìyàn. We don't want disaster. A kò fẹ́ ìṣẹ̀lẹ̀ ibi. Let's pray in the name of Jesus. Ẹ jẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù. Jesus, may we pray. Ní orúkọ Jésù ni a gbàdúrà. The Lord is saying. Olúwa wí pé. This time around. Ní àkókò yìí. We begin to receive answer to our prayer than before. A ó bẹ̀rẹ̀ sí ní máa gba dáhùn sí àdúrà wájú sí àtẹ̀yìnwá lọ. Because he has started a new thing. Nítorí pé ó ti bẹ̀rẹ̀ ohun ọ̀tún. Let's appreciate him for the answer prayer. Let's hear him pray for the answer prayer. Let's appreciate for the answered prayer. Let's appreciate him for the answered prayer. Because he had done great and mighty things. In our life. In as an individual. In our family. In our ministry. In our business. In our work. In every facet of your life. Even in this nation. Let's appreciate it. Let's appreciate. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. A ò fẹ̀ mí mórin, ẹ jẹ́ ká dúpẹ́ dáadáa. Tó kó ṣe wá lórí lọ́pọ̀lọpọ̀. Because he has done a lot of good things for us. Our God is a good God. Ọlọ́run tí ó dára ni. He is a God that answered prayers. Òun ni Ọlọ́run tó ń dáhùn àdúrà. Thank you, Jesus. Amen. Amen. A louder amen. Fún gbogbo tí Olúwa tún ti ṣe lónìí,
ẹjọ́ má jẹ́ kó wọn tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ kó bo tiẹ̀ mọ́lẹ̀. Gbogbo ẹ̀yọ́ ẹ parọ́ ẹ sọ pé ọba tó ṣó tẹ́nìkan. Gbọ́wọ́ ẹ sókè, gbọ́wọ́ ẹ sókè, gbọ́wọ́ ẹ sókè. Orúkọ rẹ ti ọba tó ṣó tẹ́nìkan kò lè ṣe. Nǹkan tó ń ṣohun ìyanu ńlá nítorí tí àánú rẹ dúró láéláé. Apá owó wa pọ̀ láti wípé o ṣe àtẹ̀mí àti gbogbo èèyàn tó ń ṣàmí lórúkọ Jésù Olúwa gba ọpẹ́ wa. Má jẹ́ kó wọn tó wà lẹ́gbẹ̀ẹ́ kó bo tiẹ̀. Jésù Olúwa gba ọpẹ́ wa. Jésù ọmọ Ọlọ́run gba ọpẹ́ wa. Ogo ni fún Ọlọ́run lókè ọ̀. Ogo ni fún Ọlọ́run lókè ọ̀. Ogo ni fún Ọlọ́run lókè ọ̀. Nípa ẹ̀mí kan náà, nípa ẹ̀mí mímọ́ la fi rìn nínú ìfẹ́ Ọlọ́run. Nípa ẹ̀mí mímọ́ la fi lè ṣe ìfẹ́ rẹ̀ torí ara ò lè tẹríba fún òfin rẹ̀. Nípa ẹ̀mí mímọ́ la fi lè gbégbé ayé ìwà mímọ́. Nípa ẹ̀mí kan náà la fi wà lábẹ́ ààbò. Nípa ẹ̀mí kan náà la fi lè rí ire gbà. Gbogbo ire tá a nílò láyé wa nípa ẹ̀mí kan náà. Ẹnìkan tó ń ṣàmí láàárọ̀ yìí lórúkọ Jésù kó o kú fún ẹ̀mí mímọ́. Yé pálí kú ṣàtúlí kàbà. Ẹgbẹ́ méjèèjì sí orí gbogbo ènìyàn. Ẹgbẹ́ méjèèjì sí orí gbogbo. Má jẹ́ kí òun ẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ kó bo tiẹ̀ mọ́lẹ̀. Lórúkọ Jésù ẹ kú fún ẹ̀mí mímọ́. Ètò mi kú tí ní kí púṣì má túlí má kàtúlìà. Lórúkọ Jésù ẹ kú fún ẹ̀mí mímọ́. Bí bàbá ṣe ń lì dàdúrà lẹ́ẹ̀kan, mò ń rí òróró ló ń kọ́ lé gbogbo ènìyàn lórí. Mẹ́túmí kàzàtúlìàbà bí ọwọ́ méjèèjì sọ. Lórúkọ Jésù òróró ọ̀tún, ìfàmọ́yàn ọ̀tún àti gbogbo ìránṣẹ́ Ọlọ́run àti gbogbo ènìyàn tó ń ṣàmí lórúkọ Jésù Olúwa dá lé wa lórí. Mẹ́túmí àkáṣù dèbà auction to function. Ìfòmẹ́ròyàn fún iṣẹ́ tó gbélé wa lọ́wọ́. Òróró ọ̀tún láti ṣiṣẹ́ fún ọ. Òróró ọ̀tún láti ṣiṣẹ́ tó rán wa àti gbogbo òṣìṣẹ́ inú ìjọ yìí àti gbogbo ọmọ Ọlọ́run tó ń ṣàmí lórúkọ Jésù òróró ọ̀tún kó dà lé wa lórí. Tó bá jẹ́ yìí méje lẹ lè ṣàmí dáadáa ẹ máa ṣàmí lọ. Òróró ọ̀tún kó dà lé wa lórí. Kápásùbà ní kaṣẹ́ta lé kópa lúbíà. Òróró ọ̀tún kó dà lé wa lórí. Kéṣe tó ní mátúlì. Òróró ọ̀tún kó dà lé wa lórí. Òróró ọ̀tún kó dà lé wa lórí. Lórúkọ Jésù ẹgbẹ́ agbára. Ẹgbẹ́ agbára. Ẹgbẹ́ agbára.
life, power to do his will, power to escape all dangers. Ẹ̀yin wo lẹ́ ń ṣàmì lórúkọ Jésù ẹgbẹ́ agbára. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ẹ sáré gbọ́ méjèèjì sókè bí mo ṣe ń parí àdúrà yìí. Ẹ gbọ́ méjèèjì sókè lórúkọ Olúwa. Bí àkókò yìí ṣe rí lórílẹ̀-èdè yìí pẹ̀lú gbogbo ohun tó le tó wà níwájú, ẹ̀yin wo lẹ́ ń ṣàmì lórúkọ Jésù, ọ̀nà rẹ máa là. Ma ṣàtàyàkà pàlú bí kàzá yé ń tàlí kàpà. Ọmọ kìnìún a máa ṣaláìní, ebi a sì máa pawó. Ṣùgbọ́n àwọn tó mọ Olúwa, àwọn tó ń wá Olúwa, àwọn tó fẹ́ Olúwa, wọn kì yóò ṣaláìní tó dára. Bíbélì wípé wọ́n wò ó, ìmọ́lẹ̀ sì mọ wọn, ojú kò sì tì wọ́n. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wo Ọlọ́run láàárọ̀ yìí, lórúkọ Jésù, ojú ò ní tì ọ́. Tó bá jẹ́ yìí 21 lẹ lè ṣàmí, jẹ́ kí àmì rẹ kó lọ láàrin gbogbo ènìyàn. Mo ní ojú ò ní tì ọ́. Ṣé tún kí ká sí dákàpá lúbíà? Ohunkóhun ní rere tó o ti lélélé tọ́wọ́ rẹ ò tẹ̀. Ẹgbọ́ eléyìí, ilẹ̀kùn tó o ti kàn tí kò sí lórúkọ Jésù, nípa òróró ọ̀tún láàárọ̀ yìí, ilẹ̀kùn ìyanu rẹ kó sí. Ogun tó ti ṣẹ́ láàárọ̀ yìí kò tún ní gbérí mọ́. Èmi rí àwọn márùn kan, ibi tí òòrò rárá o ò ti ẹ̀ fọkàn síbẹ̀. Kọ́dù yìí tó parí, ìrànlọ́wọ́ la máa dìde. Tó o bá wà nú àwọn márùn yẹn, jẹ́ gbọ́ àmì yẹn dáadáa. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Nígbà tí gbogbo èèyàn máa pariwo Happy New Year, ta ló ń ṣàmì òòrì di àwátì? Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Orílẹ̀-èdè yìí Olúwa fàánú bẹ̀ wá wò. Ọlọ́run jọ fàánú bẹ̀ wá wò. Ọlọ́run jọ fàánú bẹ̀ wá wò. Gbogbo ìránṣẹ́ rẹ lórúkọ Jésù Olúwa fọwọ́ tọ́ wa. Ọ̀rọ̀ òtítọ́ májò bọ́ lẹ́nu wa. Ìsọjí Olúwa gbé dìde. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Jẹ́ ká Alleluia yẹn jáde dáadáa. Ògo ni fún Ọlọ́run. Lẹ́ẹ̀kan sí sọ sókè dáadáa. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Àgbàdúrà ní orúkọ Jésù Kristì Olúwa wa. Let's clap for Jesus. You can do better than that.